are going to be testing your Yoruba skills. We're going to test your knowledge on some songs, and you're going to finish the songs. Y.H.C.A.V, I need you to help me find some people. Lásìkò yìí, a fẹ́ mọ àwọn tó lọ sí school àtàwọn tó lọ sí lesson. Ẹ̀yin tẹ́ lọ sí lesson, àṣírí yín á tún sìn. Ó mà tú o, a fẹ́ mọ àwọn tó lọ gbá ball instead kan lọ kàwé. The first, I'm going to sing the song, and then Y.H.C.A.V, you will give someone the mic. Abẹ́ igi, òròmbó. Abẹ́ igi, òròmbó. Ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Pàtẹ́wọ́ fúnra yín. Gbogbo yín lẹ lọ school. We are proud of you. But this time, a máa pè yín one by one. I would ask you to represent your table. Yes. Would ask you to complete the lyrics. So what's the next one, MC I'm Dara? going to jump on Eko Dara Pupo. Please stop there. I'm going to So stop can this. someone complete that song? Eko Dara Pupo. Okay. Eko Dara Pupo, Eko lo láyé tàwa yìí sẹ́. Eko Dara Pupo, Eko lo láyé tàwa yìí sẹ́. Ẹ̀kọ́ ló gbé mi dépò gíga, ẹ̀kọ́ ló gbé mi dépò ọlá, ẹ dákúyé ẹ̀yin òbí wa, tẹ́ bá lówó kẹjọ kẹ́kọ̀ọ́ wa. Remix ni a máa gbà. Ẹ jẹ́ ká fún wọn látẹ̀wọ́. And at this point, I fẹ́ appreciate gbogbo àwọn òbí wa tó wà níbí. Let's put our hands together for our parents, our grandparents here present. MC, please, yes? MC.I want you to go back. Okay. Because it be like say people wait day back. Now Australian Yoruba, then they speak like me. So then we'll finish this one. Those people under that they are hiding. The youth. Batarea dunko ko ka. Who can complete that? Okay, I'll call someone. Tẹ́ wo mi jù máa pè yín o. If you like, hide your face. Please complete the lyrics. Areadu ko ka. Tí o bá kàwé rẹ̀, bàtà rẹ̀ á dún ko ka. You will finish the song, sir. Ó dà pé ọ̀sì làwọn eléyìí. Oi. A fẹ́ èèyàn tó lè complete orin The back. Okay. The beauty about it is I call names. Bàtà rẹ̀ á dún ko ka tó bá mọ̀wé rẹ̀. Bàtà rẹ̀ á dún ko ka tó bá mọ̀wé rẹ̀. Bàtà rẹ̀ á dún ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Bàtà rẹ̀ á dún ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀ tó bá mọ̀wé rẹ̀. Bàtà rẹ̀ á dún ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. Ẹ jẹ́ ká fún wọn látẹ̀wọ́. Ẹ jẹ́ ká fún wọn látẹ̀wọ́. Kò easy. MC. One last one. I want to do one, but I want everybody to sing it together. Okay. We are all going to be a party people. Okay? Everyone is going to participate in this one. Olúròǹbí jẹ̀jẹ́ ewúrẹ́. Louder, please. Olúròǹbí jẹ̀jẹ́ ewúrẹ́. Ewúrẹ́. Àgùntàn. Yes. Jẹ́jẹ́ ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ pọ́n bí epo. Olúròǹbí o. Join ìrókò. Olúròǹbí jẹ̀jẹ́ ewúrẹ́. Ewúrẹ́. Olúròǹbí jọ̀jẹ́ àgùntàn. Jẹ́jẹ́ ewúrẹ́. Ọ̀pọ̀ ènìyàn ń jẹ́jẹ́ àgùntàn bọ̀ lọ́jọ́. Olúròǹbí jẹ́jẹ́ ọmọ rẹ̀ apọ́n bí epo. Olúròǹbí òòjọ́ ìdán ìrókò. Ẹ bá mi pọ̀ Olúròǹbí òòjọ́ ìrókò.
ṣòun ló fọmọ rẹ̀ rúbọ. Joy, ìrókò joy. Join. Olúròǹbí, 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 olúròǹbí o. Olúròǹbí o. Joy, joy, ìrókò. ẹ fún wọn látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. Wow. One more. That one has given me ginger for wọ́n one rí more. lè gbé wa débẹ̀ ẹ ṣé mà. Okay? And this one, I want the people at the back to finish it. All right? Ìyá ni wúrà iyebíye. Let's go. Everybody, let's go. See? Come on, I can't hear you. Ìyá ni wúrà iyebíye. Thank you. I can't hear the people at the back. No more puff puff here. No more puff puff. They are not participating. Okay, come and carry all the puff puff on these tables. All right, let's sing the song together. Ìyá ni wúrà. Let's sing the song, yep. See? Ìyá ni wúrà iyebíye. Olóyún mi fóṣù mẹ́sàn-án, ó pọ́n mi fọ́dún mẹ́ta. Ìyá ni wúrà iyebíye tí a kò lè kówó rà. Wélé pa mí láyò. Wélé pa mí láyò. Thank you very much, everyone. Thank you. ẹ fúnra yín látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí i. ẹ pàtẹ́wọ́ fúnra yín please. Clap for yourselves please.